òbò arúgbó o máa ṣòfò o máa ṣorí burúkú ní Queen Dammy. òbò ní mí ṣùgbọ́n mo fi bímọ kí ni wọ́n fi dà. ẹgbà ní ẹ làjà kí ló tún ṣẹlẹ̀ báyìí o tí Dammy tí gbogbo ènìyàn mọ̀ sí Queen Dammy tó fìgbà kan wà láàfin ọba Ọ̀yọ́ níjọ́sí kó tó tún lọ fìkàlẹ̀ sílé Portable ọmọ Lálọ́mí tóun àti Portable tún fìjà tóra wọn ká bí iná alágbẹ̀dẹ. a ó ṣàkíyèsí pé látìgbà táriwo òun àti Portable ti lọlẹ̀ kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ kú òun kò gbogbo ariwo Dammy mọ́ jẹ́ kí ara rẹ̀ ó sì dákẹ́ sí ibi omi adágún ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ariwo rẹ̀ tó ti jáde síta òun àtọ̀dọ́bìnrin kan ni wọ́n tún jọ ń bára wọn fà á kí lóun tó ń tọ̀hún rà nígbà rẹ̀ tí ọ̀sán kí lòun náà rà nígbà ó ń tọ̀hún tó dariwo kí wọ́n sì múra wo bí ẹni ńlá ní lọ́tún lọ́sì ó ń tọ̀hún tó ń Dammy létí àwọn àṣírí rẹ̀ kódà ó tún rán létí àwọn àkókò tó fi wà láàfin ọba ní Dammy bá bínú tọ́yányán ó sì fi ejò ọ̀pọ̀ èèyàn ló ń pé ó yẹ kí Dammy náà fira rẹ̀ sípò àwọn ẹ̀yà babaláwo tàbí lórí ayélujára ó ń bà mọ́ ọ̀tẹ̀ mẹ́rẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé kò sí láàfin ọba mọ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ olórí ayaba nígbà kan ní ó sì tún ti mọ̀ pẹ́ bá àbí ẹ ti rí kí ni èròǹgbà yín gan ẹ fi èròǹgbà nílẹ̀ ní abala yìí homosexual ẹ ṣí ẹ ó sì subscribe sí ọ̀sán yìí ọdẹ tó mẹ́sàn èdè ọjà wèrè ló fẹ́ sórí burúkú ó fẹ́ wá ìsinmi kò fẹ́ dá ó máa sórí burúkú ni ó fẹ́ sórí burúkú mo mọ̀ jálàjẹ́ rí tẹ́lẹ̀ tó fẹ́ bàjẹ́ ni baby juice lè pé olórí burúkú ẹ pè yàn lóbó ẹ ń pè ṣinṣin kò ní dá fún ẹ wọ́n pè mí lóbó kò ní dá fún ẹ olórí burúkú olóṣó kò ní yẹ Tinubu bá bí mi Tinubu bá bí mi wò má tó bá ti sọ̀rọ̀ ó máa ṣòfò dànù ní. òbò arúgbó ó máa ṣòfò ó máa ṣorí burúkú ní Queen Dammy. òbò ní mí ṣùgbọ́n mo fi bímọ kí ni wọ́n fi dà. òbò lè òbò arúgbó ó máa ṣòfò ní. kò dẹ̀ ṣe dáná tó sọ pé ó máa ṣòfò dànù ní Dammy. ṣe ó ti tó náà pẹ̀lú bó ṣe gbé mi ṣe kàn yẹn orí kò ní da fún ẹ. ó tún wá dà pé tó wá tó òun nìkan lórí burúkú ìwọ àti ẹ̀ bá bá mi ó máa ṣòfò dànù ní. ẹgbẹ́ bọ́ lórí burúkú lè ṣe bá mi sọ̀rọ̀ tí ẹ máa bàjẹ́ ní ṣe. tí ẹ máa bàjẹ́ tí ẹ máa sáré olórí burúkú ò ní gbé òbò lè arúgbó ní kò ní da fún ẹ ó máa kàn dínú yọ ó máa kàn dínú yọ olórí alágbàkọ ọmọ òfò olóṣì alágbàkọ olórí burúkú ó dẹ̀ ṣépè ó ṣí kọ́s ẹ̀dẹ̀ máa ṣépè ó ní she don mute èmi kò ní wọ́n yàrá jẹ̀dá máa mute tí Queen Dammy bá mute kò ní máa gbọ́ ọ̀gọ́ máa mute ẹ máa mute ẹ kò ní da fún ẹ kò ní da fún ẹ mo ti mute ẹ kò lọ́wọ́ ojú ẹ̀ fún Chineke ó máa ṣòfò dànù orí burúkú máa jẹ́ tiẹ̀ ni because mi ò mọ̀ bí ló máa ń ṣe kú máa bì pé máa fẹ́ pé ṣeré ìwọ obìnrin Josephine Anjola jẹ́ ká máa lọ mi ò lè máa God bless you àwọn ilé ìwà ó ń wá trending. òbò arúgbó ó máa ṣòfò ó máa ṣorí burúkú ní Queen Dammy. òbò ní mí ṣùgbọ́n mo fi bímọ kí ni wọ́n fi dà. òbò lè òbò arúgbó ó máa ṣòfò ní. kò dẹ̀ ṣe dáná tó sọ pé ó máa ṣòfò dànù ní Dammy. ṣe ó ti tó náà pẹ̀lú bó ṣe gbé mi ṣe kàn yẹn orí kò ní da fún ẹ. ó tún wá dà pé tó wá tó òun nìkan lórí burúkú ìwọ àti ẹ̀ bá bá mi ó máa ṣòfò dànù ní. ẹgbẹ́ bọ́ lórí burúkú lè ṣe bá mi sọ̀rọ̀ tí ẹ máa bàjẹ́ ní ṣe. tí ẹ máa bàjẹ́ tí ẹ máa sáré olórí burúkú ò ní gbé òbò lè arúgbó ní kò ní da fún ẹ ó máa kàn dínú yọ ó máa kàn dínú yọ olórí alágbàkọ ọmọ òfò olóṣì alágbàkọ olórí burúkú ó dẹ̀ ṣépè ó ṣí kọ́s ẹ̀dẹ̀ máa ṣépè ó ní she don mute èmi kò ní wọ́n yàrá jẹ̀dá máa mute tí Queen Dammy bá mute kò ní máa gbọ́ ọ̀gọ́ máa mute ẹ máa mute ẹ kò ní da fún ẹ kò ní da fún ẹ mo ti mute ẹ kò lọ́wọ́ ojú ẹ̀ fún Chineke ó máa ṣòfò dànù orí burúkú máa jẹ́ tiẹ̀ ni because mi ò mọ̀ bí ló máa ń ṣe kú máa bì pé máa fẹ́ pé ṣeré ìwọ obìnrin
Josephine Anjola jẹ́ ká máa lọ mi ò lè máa God bless you. Àwọn ilé ń wá trending. Èmi wá trending. Èmi lélẹ̀ mo ti kà mórí pé ẹnjọ́ mẹ́ta ìwọ̀n. Mo record mi mọ́ dọ̀là ṣe máa tún gbọ́ pé mo lórí burúkú ṣòro pé àwọn trending ni. Wọ́n ṣe ṣòfò ṣá. Ṣòro kó máa ń gbé mi ní record ẹ̀ máa rí. Ìwọ ló máa ń forí burúkú trending. Ó ti tó, ó lè ti tó ìméjì. Ó gbọ́dọ̀ sọ pé mo máa mo lè dákẹ́ fún ẹ bó ṣe wà. Ó ti tó. Anjola elédè sọ̀rọ̀ ó lè ṣá. Alákọ̀ọ́sọ sẹ́ńtì náà lórí burúkú ìsọlọ́sọ mo dá olórí burúkú ni ó dẹ̀ tún mẹ́sàn èdè ọjà wèrè ló fẹ́ sórí burúkú. Ó fẹ́ wá ìsìn Dammy. Kò fẹ́ dá ó máa sórí burúkú ni. Ó fẹ́ sórí burúkú mo mọ̀ jálá jẹ̀rí tẹ́lẹ̀ tó fẹ́ bàjẹ́ ni. Very useless. Mo tó boyfriend jẹ́rí. Olórí burúkú. Ẹ pè yan lobo ẹ̀ ń pè ṣinṣin. Kò ní dáa fún ẹ. Wọ́n pè mí lobo kò ní dáa fún ẹ. Olórí burúkú olóṣó. Àwọn òbọ̀ ọba lánàá. Tínú bá bí mi. Olórí burúkú. Tínú bá bí mi kọ́. Tínú bá bí mi wò má. Ó sára. Tó bá ti sọ̀rọ̀ ó máa ṣòfò dànù ní. Tó lè bá ṣinṣin. Ìwà ní olóòrùn ni. Gbélé bọ́ sílẹ̀. Ìwà ní olóòrùn kò ní dá fún ẹ. Ọmọ òṣì olóòrùn òfò kiri. Ó fòbò délé ọba lánàá. Ó fòbò bímọ kiri olórí burúkú. Ẹrú. Torí pé òun wá ti jà tí mu. Olọ́fẹ́ arúgbó bàbá 185. Ọmọ òfò. Ó ti tó. Àwọn wo ló pè lẹ́gbẹ̀ẹ́ Dammy? Àwọn wo ló pè lẹ́gbẹ̀ẹ́ kí ló rò pé ó já mọ́? Ó máa ṣòfò dànù bó ṣe wà yẹn. Ṣíṣì ṣóǹgbọ́ ṣíṣì. Ó mọ̀ ẹ ká lock up nípa pé bóyá pé ṣórí tó bá lóun like nǹkan past ẹ dé kéèyàn kó lock up nípa. Òun fún ẹ ló sọ òun ló fún ẹ ló sọ pé nígbà táwọn máa ń pẹ̀lú ọba pé bàbá like òun ló sọ past ẹ lórí live la fi ṣeré. If you don't want them to talk about your past, you will bring it. Ó mọ̀ nǹkan má fi sọ̀rọ̀ sí mọ́ láì tó bá pé eré tí ó kò láìkẹ́. Tó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ní Anjola kò síbẹ̀ lọ́sàn-án tajọ́ sọ̀rọ̀ past yẹn òun ló sọ bó ṣe ó ní ọba bóun ṣe máa ń lọ́ba àwọn fall in love ìwọ ló ń sọ̀rọ̀ past yẹn. Olórí burúkú ẹ. Tó bá dẹ̀ sọ̀rọ̀ past ó ní ẹ̀sẹ̀ kí o máa dẹ̀ sí náà. Mo máa rere olóṣì ọmọ mi màlélẹ ọlọ́mọ máa pọ̀ ọmọ mi ìwọ náà bí tiẹ̀ kárí in the next 2 or 3 years ọmọ bí o máa rọ́ ọmọ bí kò ní dáa fún ẹ o máa ṣọ́kù ní ṣinṣin wọ́n máa wọ ẹ̀tì ní olórí ibú ọmọ òfò mo ní kí wọ́n fẹ́ lé sí ọ̀rọ̀ ẹni. Èmi ò fẹ́ bá bó ṣe wà yẹn èmi ò ní fẹ́ bá fọmọ mi ò fẹ́ bá fọmọ bú tó ti yé èmi àti ẹ̀lájọ́ ń jà ọmọ yẹn kò ní dá kí wọ́n á máa gbọ́mọ ṣépè I will not do that ọ̀ṣọ́ orí ìyá tó bí ọmọ yẹn ní Queen Dammy gògó ó ti ṣòfò èmi ò ṣọ́rọ́ ọmọ no I will not go there ọmọ ò mọ̀ pé ìyá òun ṣe lẹ́yà bí báyìí so I will not cause that child wọn kọ́ mi bẹ́ẹ̀ yẹn ó yẹ kí n mú ọmọ yẹn kí n wá máa gbére but no ọmọ yẹn no I won't like it because ọmọ kékeré máa jẹ́ I will not try it ọ̀ṣọ́ orí Queen Dammy fún rẹ̀ tó yẹ pé ọmọ yẹn bá mọrú ìyá tó bí òun ni ó yẹ kó padà sọ́run ni I swear to God but mi fẹ́ lọ sọ́dọ̀ ọmọ because èmi báyìí everybody lọ́lọ́ máa fún lọ́mọ alálùbáríkà ṣé you understand. Queen Dammy. Everybody but ọmọ yẹn kábàdí ká máa sọ̀rọ̀ ọmọ lágbára Ọlọ́run ọmọ ẹ̀ ò ní gbóná kò ní ṣàárẹ̀.